tí sọjọ́ òbí lónìí. Ìyá Àbẹ̀ní tí sọjọ́ òbí lónìí, gbéra ńlẹ̀ kó dìde. Olúwayẹmísí Olúwayẹmísí Janet mò ń ké sí. Ọmọdéyẹmí gbéra ńlẹ̀ kó dìde, pírí lológo ń jí. Òní fọdún eléyìí ṣàṣemọ, orógbó ló ní kó gbó, obì níbì kún dànù tọ̀tàn kó gbọ́ kó tọ́ ò nínú ọ̀la ńlá. Gbéra nílẹ̀ kó dìde, àsọdúnmọ́dún ní sáwà àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ́rọ̀ ní sáwà àsọ̀rọ̀mọ́rọ̀, wá dàgbà wá dògbó láyé. Ó mọ̀ bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu, ó mọ̀ wá títí ayérayé. Ó mọ̀ ọ̀bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu, ó mọ̀ wá títí ayérayé. Ṣé wá mọ̀ nìṣó Àtọ́kẹ́ o? Ṣé wọ́n ló ní kí n mọ̀ nìṣó lé àwọn baba ńlá bàbá tó gbé bí ọlọ́mọ? Ṣebí wọ́n lọ́mọ olówó dúró, ọmọ olówó dúró, ọmọ Jíbọ̀sí mò ń ké sí. Ọmọ Èpè Ọjà, ọmọ Ọ̀tànpọ̀rọ̀ lóòwú, ọmọ Ajílà, ọmọ Arígbálábuwó, ọmọ olówó dúró, ọmọ Ajífẹ́pẹ́ ṣeré o. Ọmọ Jíbọ̀sí, ọmọ Èpè Ọjà, ará òwú kì í ránró, àwí mẹ́nu kò ní tó òwú lábẹ́rìnjọ. Ọmọ Ajírí, ọmọ Ajíyìn, ọmọ Ajílàlà ẹ̀ṣọ́, ọmọ Atẹ́wọ́ gboyè, ọmọ Arówó mẹ́wẹ̀ẹ́ wá gboyè nílé òwú. Ọmọ Ajífẹ́pẹ́ ṣeré, ọmọ olówó dúró, àwa lọmọ Asùnkúngbadé àfọ̀rọ̀ gboyè. Àtẹ́wọ́ ló fi gbé nílé àwọn baba ńlá bàbá tó gbé bí ọlọ́mọ. Òkú ọdún òkú yèdùn, òní fọdún eléyìí ṣàṣemọ, lágbára dání mọ̀ gbàgbé ẹni. Ṣé ìwà mọ̀lẹ́lẹ̀ àwọn yèrè rẹ̀ o? Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àtọ́kẹ́ wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àtọ́kẹ́ wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ṣé ẹ tún ní pé ebi ológo èrò mo mọ̀ tún ti pé àmì bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Àtọ́kẹ́ o, ọmọ Ìbàdàn, ọmọ ìlú Ìbíkúnlé olókè àbàbàṣe, ọmọ ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìrì lójó ogun. Ọmọ agbọ́sásá mọ̀mọ́sá, ọmọ agbọ̀yàyà mo sì yà. Wọ́n ní àìwáyà mọ́ lárùn kankan, ìjà gbóró lárùn Ìbàdàn. Ọmọ àjò rosùn, ọmọ àfikàrà ń fọ́rin mu Ìbàdàn. Gbéra ńlẹ̀ kó dìde, Àtọ́kẹ́ Adé oní tí sọjọ́ òbí rẹ̀, òní fọdún eléyìí ṣàṣemọ. Nínú ọdún tó ń bọ̀, nínú ọ̀la ńlá, nínú àlàáfíà láti bọ̀ péjú ṣe o. Ìyá mi, Ìyá Àbẹ̀ní náà ni mò ń ké sí. Ìyá Àyìnkẹ́ o, ìyá Àlàbí, ìyá Àríkẹ́, gbéra ńlẹ̀ kó dìde, ìyá rẹ̀ mọ́ dé. Òní fọdún eléyìí ṣàṣemọ, Ọmọdéyẹmí náà ni mò ń ké sí lọ́wọ́ o. Tọ́mọ níta ní kọrẹ wí létí rẹ o, jọmọ yé wọn pé mi Àbẹ̀ní àkéwì tí wọ́n wí, èmi l'Àbẹ̀ní àkéwì tí wọ́n sọ, ọmọ wọn olówó dúró o.